Shatirumi, Shatirumi, Sumami, Shati, Shati, Dima, Sumuki, Mamimo, Mamimo. Hello, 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 hello. Bẹ̀rẹ̀ sun wa sí ọjọ́ òní nípa kíkọ nínú ìwé orin wa Kianess 238 aláìmọ ni èmi.
súnmọ́. Tèmi tẹ́rù ẹ̀ṣẹ̀. Ẹrù ẹ̀ṣẹ̀ yìí pa. Búrú mi. Yíò a sì ti burú tó. Wá sí tẹ́gbẹ́ òru tó. Lójú rẹ mímọ́ ni. Lójú rẹ mi mọ́ ni. Mi ó a sì kú. Tó burú jù. Lẹ́ṣẹ̀ tó burú jù. Lè mọ́kàn líle rọ̀. Jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wa ní àbọ̀ ìṣẹ́jú. Ta ti tọrọ fún ìdáríjì ẹ̀ṣẹ̀. Kí Olúwa kí ó gbọ́ kó sì dárí gbogbo ẹ̀ṣẹ̀ wa jì wá ní orúkọ Jésù Kristì Olúwa wa. Ògo ni fún bàbá, ògo ni fún ọmọ, ògo ni fún Ọlọ́run ẹ̀mí mọ́. Láti inú ibọ́ wá lè àwa képe Olúwa. Olùagbóhùn wa, jẹ́ kí etí rẹ kí ó tẹ́ sílẹ̀ sóhun ẹ̀bẹ́ wa. Olúwa, ìbáṣepé wọ sáàmì ẹ̀ṣẹ̀. Olúwa, ta ni ìbádúró nítorí dáríjì wa lọ́dọ̀ rẹ. Ká lè máa bẹ̀rù rẹ, àwa dúró de Olúwa. Ọkàn wa dúró àti inú ọ̀rọ̀ rẹ ni àwa ń ṣe ìrètí. Ọkàn wa dúró de Olúwa ju àwọn tí ń ṣọ́lọ̀ òun rọ̀ lọ. Àníjẹ àwọn tí ń sọ̀rọ̀ òun rọ̀ lọ. Àwọn ọmọ rẹ nírètí ní Olúwa. Nítorí pé lọ́dọ̀ Olúwa lè àánú wà àti lọ́dọ̀ rẹ̀ lè ọ̀pọ̀lọpọ̀ wáǹdé wà. Òun ó sì dá wa ní ìdè kúrò ní ẹ̀ṣẹ̀ wa gbogbo. Àmì ògo ni fún bàbá, ògo ni fún ọmọ, ògo ni fún Ọlọ́run ẹ̀mí mọ́. Olúwa Ọlọ́run gbogbo ẹ̀dá ẹni Olúwa
adupe gbo pe wa loni awa toro fun idarije ola dariji wa ni oruko Jesu anu la ntoro tori pe a ko ni awijare kan ni waju re baba dare se waji wa ni gbogbo ona ta fi se si o baba dariji wa ni oruko Jesu ese wa asede do wa ni waju re ola baba fe Jesu pare Oluwa Oduwa majo ni de wa loni Oluwa misi wa sokale awon ogun orun je ka ro wa agbara re loni Oluwa dari wa nu isin ni oruko Jesu Kristo Oluwa wa adura Oluwa baba wa tin be le orun ki a bo foruko mo re ki ijoba re de ife tre ka se lai won ti se le orun fun alin jojo aloni dare se waji wa ba tin da se ti se wa ma fa wa sini dawo jogba lo blessi tori joba ntire agbara ntire ogo ntire oba lase laye ati lorun fase si ebi ati adura wa ni oruko Jesu Kristo Oluwa wa amen amen oruko Jesu omo igbalase hallelujah o ebi ko wa nbe ko ti sa hallelujah ohun de lore kan ohun lo pe kan pari wa hallelujah ki se mi mo se mi o mo boya mi mo se ti e ki se agbara mi ah ki se ti tobi mi le fi da mi si o ba o ya ko we mejeji ko so be ki se mi mo se aye roye o ki se agbara mi ki se ti tobi mi le fi da mi si o oda a fe ran ramujo yen ni jeje ni no rush emi ni kan lo ye mi mo boya ti e yeyan kan sugbon ni temi o bin ba ni ki ma so bo to run sese ninu aye mi ile asu ile amo ko leye eni kokan idi ti mo fi gbega emi ni kan loye ah emi ni kan loye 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 ko leye eni kokan idi ti mo fi Baba lugu emi ni kan lo pariwo ko so dorin ah emi ni kan lo ye o le ye emi kan ko idi ti mo fi yi baba ti mo fi gbega emi ni kan lo ye iyanu lo pele aye wa se baba dupe emi ni kan lo ye o le ye emi kan ah o je pariwo kokan ni e idi ti mo fi yi baba logo ah emi ni kan lo e tun gbo e gbo mi o Simba so po lorun o seto Simba so po lorun o seto Simba so po lorun o seto Abara moreje o ya pada se mi nikan loye ko so dori be ah emi nikan loye o le ye eni koko idi ti mo fi eh elomi borin o bayi ti sare ko le korin emi ni kono o je rora mamu lotun lo si ko ma gbe ga be yen emi ni kono ye o le ye idi ti mo fi yi baba logo mo ma se emi ni kan lo
Olorun mi mu mo pe to dabo ha o mu jo Olorun mi mu mo pe to dabo eyi ti o se laye mi ma lo mu mi wa o ya pariwo Olorun mi mu mo pe to dabo aye raye o Olorun mi mu mo pe to dabo eyi ti o se laye mi ma lo mu mi wa lati January agbara ko ki se mimo se ra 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 gbogbo wa laye yin oluwa logo o je ka ye bere pe ni mo lo lorun wa wa lowo wa adupe dupe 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 ayin ologo mo le fowo olorun so ya ni gbogbo igba ni gbogbo ojo bi banuje se sele lori le ede agbaye ko dele mi o ya yoluwa logo ko beri me ba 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 e se o baba baba e se o baba awa o ya mujo ope boyin baba logo ba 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 baba e se se Somebody say baba baba Ewe ni to so baba Ine o ti edu bo se pe baba yen O ranti ore t'Olorun ti se Awon ore ti o ti se lo ronu e O pariwo yen baba O ya pariwo se o se o Oluwa o se o Olorun o se o Mo wa laye mo wa laye Opo lajo bere won si mo Oluwa o se o Somebody say baba baba Somebody say baba baba Somebody say eshe eshe Somebody say baba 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 loke Ato bajaye majaya lolo oro gojigo alagbada ina alawo tele o Oba ti o lafiwe, oba ti o lafijo, ohun nikan ninu igbimo. Bi mo ba poju soke soke orun mara won irawo won dakeje, sibe Olorun moye won. O so won loruko bi omowo, alagbada ina, eri lati gbenu orun sogo. Oba ti ori bi sere, o wonu ina lo sere pele beru meta. Hey! Ba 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 loke ba ba aye raye iwo ni won ma gbega ba ba ore ofe re ni mo lo agbara ma ko ba ba o je ko ye bere pa lorun mi dasa ba ba ibanu je ko je ti e taya tomo toko ba ba gbo ohun ti mo ni ni won fi gbe oga o Baba o baba o baba mi loke Baba o baba o baba mi loke Baba o subara re o subara e o Ah o go subara dada Oh, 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 o
o o ya pariwo pariwo baba iwo lo lorun o o ya pariwo pariwo ko gbosuba fun o o ya bere mole ko fi jo fi pega o ba ta ori ari se owo re o shuba le o shuba le o o shuba le o ya o ya o shuba le o o ba ta ori ari se owo re o shuba le o eyin ni baba oto baba eyin ni baba ojuba wi beti omi ni baba eyin ni baba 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 eyin ni baba ojuba baba lo eyin ni baba to da wa si ti opowo eyin ni baba to di baba lo ba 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 oya so wi pe ba bejo ofe ye ni so ni waju olorun bejo ofe ye ni so ni baba. Àdúrà ọpẹ́. Ayé yarí Ọlọ́run òtítọ́. Àìkú, àìsá, àìdìbàjẹ́. Ọba mi aṣọre bí ẹ ń gọ̀. Adúpẹ́ ni ọwọ́ yín. Ayìnyín lógo. Àwípé ẹ ṣe. Láti January títí di September. Àwárí ọwọ́ yín. Arí títóbi yín. Arí ìyanu yín. Ẹ̀jẹ̀ gbé wa wọlé dìgbàdìgbà ẹ̀jẹ̀ àsìnkú ọmọ òjò àsìnkú wa bẹ́ẹ̀ la ò sìnkú ọkọ ìjọ rí òdojúrú a ò rógun ìdààmú ìmúṣẹ ìlérí ẹ̀ ń ṣe bẹ́ẹ̀ ti ṣe sọ́ ẹ̀ ń ṣe bẹbẹ láàrin wa ẹ̀ ń jẹ́wọ́ agbára láàrin wa ẹ̀ ò padà láàrin wa Ọlọ́run gba ọpẹ́ wa a dúpẹ́ lóríṣiríṣiríṣiríṣi ọ̀nà bí ọba ni a máa kà látòórọ̀ títí di àṣálẹ́ àkàkàtà lóore tẹ́ ẹ ṣe fún wa ọba ayérayé Ọlọ́run òtítọ́ ọba tó mú ìlérí ṣe bàbá ọmọ ṣe Ọlọ́run ẹ mà ṣe nínú àyídáyídá ayé ẹ ń jẹ́ èmi ni fún wa nínú kòsíkòsí ẹ ń pèsè fún wa nínú ìjì àìsàn tó ń jà ká ẹ jẹ́ ká nípìn nínú ẹ à ń képè yẹn sì ń dá wa lóhùn ẹ jẹ́ kí ọ̀run wa kó ṣe ẹ jẹ́ ká dúwà wa kó padà sí wa láyà ẹ ń fi àánú dá wa lóhùn ẹ tún jẹ́ ká mọ̀nà yìí sí àárín títóbi yín olúwa gbọ́ ọpẹ́ wa lẹ́yìn tá a dúpẹ́ mọ̀jà sọkọ́ ọpẹ́ oṣù tó ń bọ̀ àdáàdátá ni o ṣe fún wa lẹ́yìn ọpẹ́ ayé mọ̀jà ó yé sí wa lára o máa bá ìjọ yìí lọ ẹ ṣe Ọlọ́run wa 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 títí láìlà ó máa yàn ọ́ Jésù agbára wa. Olú Ọlọ́run àṣẹ fàṣẹ sí ẹbẹ wa olúwa gbọpẹ wa ní orúkọ Jésù Kristi olúwa wa. Ẹ̀kọ́ kíkà. Ẹ̀kọ́ kíkà wa kan ṣoṣo fún ìsìn òwúrọ̀ yìí ni a ó rí nínú ìwé orin Dáfídì orí kínní bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ kínní títí dé ìparí. Our only lesson for this morning service is taken from the book of Psalm chapter 1 reading from verse 1 to the end. Ìwé orin Dáfídì orí kínní ẹsẹ̀ kínní títí dé ìparí tí ó kà báyìí. Ìbùkún ni fi ọkùnrin náà tí kò rìn ní ìmọ̀ àwọn ènìyàn búburú tí kò dúró lé ọ̀nà àwọn ẹlẹ́ṣẹ̀
ati ti ko si joko ni bujuko awon elegan sugbon didu inu re wa le ofin oluwa ati ninu ofin re lo nse asaro li osan ati li oru yo si dabi giti agbin si eti pa odo tin so eso re jade li akoko re ewe re ki yo si re ati on ko on to se yo ma se dede awon eno buburu ko ri be sugbon won dabi iyanbo ti afefe fe lo nitori na awon eno buburu ki yo dide duro ni idajo be le awon elese ki yo le duro le awujo awon olododo ese ti o gbe yi nitori oluwa mo ona awon olododo sugbon ona awon eniyan buburu ni yo segbe bayi la pari eko kika na ki oluwa ko bu si kika ati gbo re fun igbala emi wa Ogo ni fun baba Ogo ni fun baba ti fun omo ti fun emi mimo ni o ti wa lati to se o me ni si eni o si mari ni gbagbogbo Matesua ninu oriwa ninu ekianes 459 lona gbogbo toluwa yan Balami Bakwe Balami Bakwe
miro iku mabo. Will amount to nothing today. I need Bible already, Loni. But I tell you today, Shubha mo so fun Loni, a faithful cry will give you testimonies in the mighty name of Jesus. Yo, ni erin ni oruko Jesus. Your intangible substance of faith, nini igbagbo re, we release to you. Yo mu awon ohun kan wa fun o. A tangible testimony. Eri to tobi. That the world be glorify God with you. Eyi ti aye yo yan Olorun logo pelu re. Something happened in Revelation 19. Ohun kan sele ninu iwe ifin o orikoko ni logun. You need to know the God you serve. Oni lati mo Olorun eyi ti iwo nsin. Don't ever compare God with mammon. Ma fi Olorun we mammoni. Your situation is beneath God. Oh, ti o la koja o kere si Olorun. Today is your day. Oni ni ojo re. Oya ma. Leyin kan wonyi. Yes. Mo gbo hun la bi orun bi eni pe ti opolopo eniyan. Yes. Won wi pe hallelujah. Won wi pe hallelujah. Hallelujah. E duro be. Maybe you don't understand what boy, they call yeah, it. Yeah, yeah, ko yeah, so. It is for you to boast that I have a God. Oh, ni lati, ni, boy, I found a man that died on the cross of Calvary. And he rose. Ni origi, agbele, and his name is Jesus Christ. Oruko re si ni Jesu. Owu lo to wa loni. Is whom you have come to see. Ese keji ma. Second verse. Nitori. E ma ti joko. Otito ati ododo ni idajo re. O ni otito ati ododo. True and righteous God. Otito ati ododo. Nitori o ti se idajo agbere nla ni. Okay. Ti o fi agbere re ba ile aye je. Imagine. Ekiyesi. You have that vice problem. Oni you have so many conspirators against your life. Oni opolopo awon to. You have different things that is affecting you. Oni ohun kan to nba ojija ka. And God has done judgment before you arrive here today. Why would you shout another hallelujah to glorify God? Hallelujah. Esekata. Verse 3. Ati le keji. Yes. Won wi pe hallelujah. Efin re si goke lo lai ati lai lai. Today you will not go back the same. Loni o ni pada bi o ti wa. I don't know the kind of problem you have. Mi o mo you call me isoro yi ti o ni. But God knows that problem. Ṣugbọn Olorun mo awon isoro wonyi. That is why I said your faithless cry will amount to nothing. Nitori na ni mo yen so for but your faithful cry we release the grace of testimonies upon your life in the mighty name of Jesus. To be jade fun ni oruko Jesus. Our Lord and our God, we thank you for this hour, for this moment, for this grace. Father, magnify yourself. Father, show and manifest. In Jesus' mighty name we pray. Let's be seated for a few minutes. One of our mothers give thanks to God. Someone from her family was released. The testimony is coming exactly 60 days. And when I divide that by today's date, nigba ti mo si wo ojo oni, it amounts to 3.75 days. Oje ojo meta o le abo. And I told God, mo si so fun Olorun, because Jesus Christ has resurrected. Nitori pe Jesus Christ ti jinde. He has shed his blood for you and I. O ti ta eje re sile fun emi. Your testimony will begin today. Eri re yo bere loni. Won dupe pe won da rakunrin won sile. He gave thanks to God. He was arrested for gun running. And God manifested. Somebody was arrested and was released. And did a divine intervention. Olorun si da si oro na. Alagbaboya riji ogbe. As mentioned,
odun mejo lati ni idaduro fun igbega lenu ise. For 8 years he's been denied of his promotion. Olufisu to ngbogun ti. And the persecutor that was against him. Wi pe ani gbe oga. That he will never be promoted. Njo to ma se. The day it was going to be done. O pe de. He came late. As he dashed out fun ni igbega. He was promoted. Gbogbo eni tayo re wa lowo won. Everybody withholding your joy. Gbogbo oke to duro wi pe oni koja lo. Mountains saying that. Loni Olorun fun e lori won. God will take you above them. Now what are we looking at briefly? Kini owo ta won ni owuro yi. Walking in the way. Really ni ona. Having faith in God. Nini igbagbo ninu Olorun. Doing the will of God. Sise ife Olorun. Relying on God. Bigbeke ni Olorun. Two paths. Ona meji, ona meji. A righteous way. Ona otito. An unrighteous way. Ati ona ti goto. A righteous way. Ona ti oto yi. An unrighteous way. Ati ona ti goto. Blessed is the man. O se ibukun ni fun okunrin na. That walketh. Eyi ti rin. Blessed is the man. Ibukun ni fun okunrin na. That dwell. Eleyi to njoko. Blessed is the man. Ibukun ni fun okunrin na. That sits. Eyi ti o joko. In the commandments of God. Ninu asinu ofin Olorun. What is that telling you? Kini oro yin so fun wa? You need a relationship with God. Oni ibasepo pelu Olorun. Your relationship must be a positive correlation. Ibasepo re pelu Olorun gbodo domoro. When it is positive correlation? Nigba ti o ba domoro. It is not when it is the two variables that are involved. O si ohun meji la si wa ninu re. You and God. Iwo ati Olorun. You need to understand God. Oni lati ni oye Olorun. God don't need to understand you. You need to understand. Oni lati ni oye Olorun. God does not need your understanding. Olorun oni lati ni oye. That's why I said, walk in my way. Olorun si so fun pe ni ni ona mi. So you have to move yourself up. Oni lati gbe ara wa. Come to this level. Si ipele yi. And follow the path of God. Ati lati tele ona Olorun. Psalm 1 verse 3. Iwe ori Dafidi ori kini. Oh yeah. Yo si dabi igi ti agbin si eti ipa odo. Yes. Tin so eso re jere le akoko re. Now, one of the things you need to understand. If you are outside the will of God, you are a rebellious nation. If you are outside the will of God, you are a rebellious nation. But when you find yourself in the will and walk with it, God will bless you. Because working with the Lord is living in the miraculous. Working with the Lord is faith with God. That is why something happened in Mark 6:56. Oh, Koshele, ninu iwe Mark. Isi muse eleri kan ta se nigba yen. There was a fulfillment of God's promises right from our Lord Jesus Christ. Let's read for the people to hear. And they know the power that dwells in God. 6:56. Mark 6:56. Mark. Nibi kibi ti o ba si gbe wo. Yes. Ni ileto gbogbo. O ni ileto. Tabi ilu nla. E duro be. O ti wa ni ijo ayo lo ti wa sisin muse leri. You are in the church, you are in the church. Jesus September. God promises in the month of September. Oya kilo ni o sele. Tabi aroko. Yes. Won gbe olokunrin kan kale ni igboro. Olokunrun kan. Won gbe olokunrun kan kale ni igboro. Won si be pe ki won ki o sa le fi owo kan ise ti a. Be lo wa loni lati be Olorun. That's why you are here today to eyan ko lo wo wa. You have come to seek no man. Iwo awon ti o si fi owo kan amuwa arada. The number, the multitude, the villages, the city, the country that thought Jesus Christ were made whole by iwo so. Amen. Ba gadida. Amen. Ba iwo so. Amen. Ba gadida. Amen. I say o ni te o le o le. Amen. Whatever name, whether it is cancerous, whether it's a kidney problem, the name of the Father, the Son, and the Holy Ghost. Amen. Testimony. You have not come to seek man, but God. That's why God is telling you. Walk in my way. And live in the miraculous. Kiosi ni iyanu. Look, walk in my way. I
and be a blessing to yourself and your nation. Ko si je alabukun fun ara re ati fun orilede re. Hebrews 12:2. Iwe Eberu. Let me show you another level of Christ. E je kin fi ipele ni oho wa ninu Christi. So that you know how to pray. Ki o le mo bi a tin gba adura. Oh yeah. 12:2. Ki a ma wo Jesu. Ki a ma wo Jesu. E duro be. That is telling you. Eyi so fun wa wipe. Take your head away from man. Ma wo eniyan. Take your eyes away from principalities. Ma wo awon agbara aye. Take your eyes away from kingdoms. Ma wo awon ijoba. But looking unto Jesus. Ṣugbọ wo Jesus Christ. Looking unto Jesus. Wo Jesus Christ. The author. And the finisher. Ati alase Christ wa. Why won't you talk to God today? Ọlọrun. Why do you desire to take your problem home? Ki lo to fe gbe ichoro re pada si ile? It must end there. O gbodo dopin ni. It must end there. Because today is a super September. Because today is a September to remember. Because today is an indelible encounter in your life and mine. It is your time. Ide lo re sere. 2 Kings 3:17. You need to understand the power of God. Oh yeah. 2 Kings 3:17. Nitori bayi ni Oluwa wi pe Eyin ti ori afefe. Eh, e duro be. Bayi ni Oluwa wi. Eyin ki o ri afefe. O ni eyin ki o ri afefe. Eyin ki o ri ojo. You will not see the rain. Sugbon foni koju na yo ku foni. So for Oluwa leak akoko yi. Gbogbo iyanu. Every miracle. Go wait till you hear it. Something in your journey. Tori o ti gbo. For you've heard it. I will not see the wind. I will not see the rain. Mi akoni ri o. But the valley will be filled with water. Sugbon ile yo ku. Lord. Intervene in my case. God adura. Si oro mi prayer. Pray. Jesus Christi, Oluwa wa. In Jesus' name, our Lord. It will be disastrous. Yo je ohun to mu ohun ibanuje wa. To come to the presence of God. Lati wa si iwaju Olorun. And go back the same. Keyan si pada bakan na. Tell God. So fun Olorun. Have your way. Olorun gba ijoba. In my marriage. Ninu igbeyawo mi. In my career. Ninu ise mi. In my finances. Ninu isuna owo. In everything that concerns me. Ninu ohun gbogbo to ni ise. Lord, have your way. Olorun gba ijoba. I have come to meet you. Ti wa lati wa pade. Lord, visit me. Olorun ba mi pade. In my life, adura. Jesus prayer. Gbadura. Bariwo. Shout. Ba Olorun soro. Talk to God. Saga. Finally, look here. Jesus Christi, Oluwawa. In Jesus' name, our Lord. Numbers 23:19. Iwe numeri ori ketalilogun ese kokandilogun. Yes. Olorun kin se eni. Ti o fi puro. Ti o fi sege. Be ni kin se omo eniyan. Yes. Ti o fi ronu pe wada. E duro be. Something happened between Christ and matter. Ohun kan sele laarin Christ ati matter. Oro Jesus Jesus. A message was sent to Christ. Ona iso Jesus ni iso yi kin se si ku. That this sickness is not to death. But when you look at that John 11:5 from verse 20. Sugbon to ba ka iwe yi lati ori ese ese ogun. Lazarus slept. Lazarus slept. Lazarus slept. And God is he came. Owa. Mo gbagbo npe o ma jin de. I believe that he will rise. That is at rapture. But Jesus Christ told us something. Ṣugbọn Jesus Christ is I am the resurrection and the life. Be mi ni ajin de ati iye. Mo gbagbo. I believe. What happened at the end of the day?
kilo sele ni opin re o so fola run ni akoko yi you said to God at this hour gbogbo to ti doku ni irin ajo re every thing in your life imuse ileri la wa this is fulfillment of God ileri la ti se fun olodi you must be fulfilled oh ni lo le ba kon na mo amen olorun gbogbo to ti doku everything that is dead in my life from my head to my toe ninu le lori omo in my house lori aya lori oko on my own lori awo lori iji in my train olorun ba ni so jesus de adura correct them Jesus Christi Oluwa wa ta ma pate won fọlọrun ma yin ma gbega fun ayo tọlọrun fufu wa ẹyin oluwa logo ẹyin oluwa logo e so pe loni adura mi gba today my prayers have been answered loni adura mi gba today my prayer na mi ni wa baka na mo I will not remain the same again glory fun oluwa hallelujah nisin now a ma sami ororo we be going to the anointing eri wi pe e gba mi ororo na ke to lo nipa bi gba mi ororo na by receiving it emi fun yin daju I am persuaded ni oruko baba ti omo temi mimo pe losu to nbo a tu jo pade ipo eni kere oni sofo ninu wa bakan na mo se nsoro lo yi a ma gba itore anu ba se ngba ni osoosu ejo eje ka fi owo si ori owo ta na ofo ni what we spend ta bi fo oluwa a ri gba ni opolopo God will receive back in multiples. Back now. Likewise. Our ta fe wo program yi bo se nlo yi. A le wo website wa. www.ayoniosurere.org. I repeat. www.ayoniosurere.org. You can stream live as mentioned. Ati awa ta fa wo ni YouTube. And on YouTube. A type o imuse ileri special program. Type imuse ileri special program. Baba se be a ma wo program yi ba se se lowo lowo. Doing this we can stream live. Back na. Likewise. Amo ti ko ba ri aye joko ninu ile adura yi. Aye wa ni Orimolade Hall. Aye wa ni ani Orimolade Hall ati ile adura. Aye wa ni ta nbe yen. O si wa ni egbe bi generator nbi. Ejo je ka lo be ka ma ni rawa rara. Adura wa gba. Ayo wa sikun. Station ko ni je ase mo wa. Mo wa be wa wi pe ta ba fokan si adura yi. O ye ki a jade ni osu to nbo ka ma se ka ma je ni si agbara Olorun. Pe bayi ni Oluwa se ni aye mi. Ta ba je ni se agbara Olorun. Ta ba fi agbara Olorun han bi pe bayi ni Oluwa se. Ko dara o. A gbọdọ se a gbọdọ je a bora amore je. Bo ba ni aisan ta aisan na ba lo jewo. To ba ni o kan to Oluwa se fun e to je nla jewo re. Ninu re awon eyan akeko. Oluwa gbo adura wa ayo wa sikun Jesu Kristi Oluwa wa Jesus name owo ti ano ofo ni sugbon eyi ta fi fun o o je isura ti taye oni bu ore oni bu ore oni bu ore oni bu ore Adore lati so wa Olorun o lodumare je ka le ba ogbe titi oni bu ore oni bu
ni toro je elomiran le mo yawo emi o ni yawo mo la larun to ga emi na aga olowo ni jesu emi na olowo olorun mi ga emi na aga olowo ni jesu emi na olowo olorun mi ga emi na aga olowo ni jesu emi na ani awon elomiran le ma toro je emi o ni toro je elomiran le ma yawo emi o ni yawo ola larun to ga ofe emi na aga olowo ni jesu mi emi na olowo olorun mi ga emi na aga olowo ni jesu emi na olowo olorun mi ga emi na aga olowo ni jesu this kind God, oh, I never see your type, oh. This kind God, oh, blessed be your holy name. This kind, papa, papa. This kind God, oh, I never see your type, oh. This kind God, oh, blessed be your holy name. 247 I go praise you papa oh 247 I go always praise your name this guy papa papa alagbara won ma yin o loruko pupo iwo ni ma gbe ga God oh blessed be your holy name. Oh yeah, Jehovah, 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 Jehovah. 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 Oh yeah, ekpe ja Jehovah oh. Jehovah. Jehovah oh King God, Jehovah Iga, Jehovah Iga, eh oh, oh yeah Jehovah Ife, Jehovah Ife, Jehovah Ife, eh oh, oh Jehovah Ichi oh, Jehovah Ichi, Oga oh Jehovah.
Oluwa mu mi lo serere. Hey, boya mo fe boya mo ko. Oluwa mu mi debe. Ti ba ti kuku o. Oh, no, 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 no,
le mi mo re wa a tani o ba ogo ti o ba ni o ya le ka wa mo se li ki ajara le ka wa mo ala olorun ko ro de o se bi wo lo pe wa ti de ale ka ya no se li jiri no no sale da le ka ba oba ogo ti wo inu ile wo ile mi mo re wa a ta ni oba ogo Arribi rabata
re iro ala olorun mo se omo beri mo se mare o we a e ji pata bi ko yi o ko ko ke bi ko ya gere be ni o ke o yo olorun ma do be ni o ke o ya gere a iwo ni kan lo ke la ji ru bi oko olorun mo se Baba o Oruko Leyin kan wonyi After these things Emi wo Behold Sikiyesi Behold Ileku kan si sile ni orun God was open in heaven Fun yi okan to wa ni bi loni Was many so Ileku yarin yo si inu aye ni God of wonders will open in your lives ilekun ogo yo si ni rin ajo ni glory will open in your ways loni ilekun aseyori yo si the door of success will open ilekun iwosan yo si the door of healing will open ilekun isegun yo si the door of victory will open ju gbogbo re lo and above all ileri gbogbo ti olorun ti enu aye ni every promise God has made in your life e o gba kokoro You see the key. E o si lekan. You will open the door. E o ko isura be jade. And you take the spot. Baba ni pese Jesu. Amen. Loruko re la nlo sinu oro yi. Yes. Oluwa ma ba wa lo. Amen. Paul legbin. Yep. Apollo le bomirin. Iwo Olorun lo ni imudagba. Bi oro yi ti nlo. In the name of Jesus. Gbogbo on to ti ku je ko ma julile. Amen. Ninu ara ninu okan ninu emi lori ise wa lori owo wa lodo oko lodo aya pelu awon omo ni iran diran ninu aye wa gbogbo nti esu ati ese aye omogun re ti baje ton ku lo todo bi mi opin ti de loruko jesu eji nde mo so asatale si awon agu ara to wa ninu igbekun aisan ti okan ba ara jaja kadi wi be ikude loni egbe iye amen loni egbe idande jesus loni egbe isegun amen iwo olorun to ran wa wa to si mo pe a o lagbara lati ran ara wa true o lagbe ise iriju ile lowo ju ti ateyin wa lo leyin opin adura oni oluwa eri ogoje ko je ta omo re eje asaju wa ami jesus eje akeyin wa ami jesus e farahan laarin wa ami jesus iyanu yin ko joko saarin wa ke ma dupe titi aye ami Jesu agbara wa. Amen. Mi o mo bo se le yin Oluwa lo ko to. I don't know how much you can praise God. Je ki ti eju teni to wa legbe lo. Let your praise transcend the man standing by. Je ki orun gbe pe oyin Olorun logo. Let the heavens know that you are praising God. Je ki aye mo pe oyin Olorun logo. Let the earth know that you are praising God. Je ki awon omi ko pariwo. Let the heavens shout. Je ki awon oke ko rufin. Let the mountains smoke. Je ki ile ko wo jade. Let the earth produce. Je ki orun gbo. Let the sun hear. Je ki osu pa gbo. Let the moon hear. Je ki awon irawo gbo. Let all the stars know. Gbogbo erekusi ki won gbo. Let all the Lord. Oluwa etobi etobi o etobi Oluwa etobi etobi o etobi ko seni talebi shakawele o etobi ko seni talebi shakawele o etobi Oluwa patewo bo ba ti tobi to Jam your hands together as much as possible. Je ki owo re ko gbona. Let your ki agbara ko wonu omi isegun ati eje re lo. Let it go into your blood and your spirit. Ni oruko Jesu Kristi. In the name of Jesus. Oluwa wa. Lord. Eje ki ajoko ni alaafia. Let us sit down in peace.
oni emi ba le fi wa pele ba olorun mi rin ba olorun mi rin kini mole tin to mi kini mole tin to ni sojo odo agunto ekini ninu irin ajo wa first in our journey ti olorun je ka mo wi pe which God is making us to understand o wa lodo oro wa that is with us oni pe awa na ba rin is that we also walk with him sugba pelu iwa pele but with humility tori omo oni lete jeje because you must be meek and gentle ajeji lo nte girigiri it is a stranger that does not respect ori ofe nla ni lati wa ninu olorun it is a wonderful grace to be in God ki olorun ko wa ninu eniyan and God to be in man oni emi ba le fi wa pele oh that I may in the meek olorun yiri walk with this God ni osu keso odun yi in this ninth month ta lori ofe that we have the grace lojo 16 re on the 20 on the 16th day lati pe ninu ile adura yi to be in this prayer house lati bo lorun rin to walk with God ni ireti with expectation wi pe yo mu ileri se that he will fulfill the promise mo fe ko mo wi pe I want you to understand that o wa lasan you have not come in vain so fe ni kan pe o wa lasan your coming will not be in vain o so dada fun your coming will not be in vain pe loni today wa gbe ekun rere ibukun lo le you will go home with the fullness of blessings wo dada so pe you are loaded look into the person's eyes Ati mo fun dada you are loaded ati mo you are loaded ati kun o you are loaded ati kun o ogo ni folorun loke glory to God in heaven mo you are your kan lori ijo yi I celebrate upon this church ati gbogbo okan to wa nibe and every soul in it we be that akuro ninu ana we have left yesterday aposinu ojo titun we are in a new day mo ti pade opolopo I have met several ti won so wi pe who have said awon feel for kambale they are now at peace ti awon experience re the kind of peace they never experienced won lo wan po si lojojumo and that it abounds every day pe on to le won lare and that things that are threatening on to da won niji that are stopping on to daya for won that are intimidating won ni won si mo that count them they are no more pe ogun egypt and that the egypt host on 2017 that came with them into this year I want discover we pe they have discovered that o ti pare this host ba mi so pe ogun tell him the host to ba wa odun yi and trouble that came with into this year loruko baba in the name of the father loruko omo in the name of the son loruko emi mimo in the name of the holy spirit iba se ti egypt whether it be the host of egypt iba se ti philistine or the philistines iba se ti syria of syria iba se ti afghanistan or afghanistan iru ogun kogun to wu whatever kind of host agaga ko je boko haram particularly if it were of the boko haram kind ati gbogbo ogun to wa ninu nigeria and every other trouble in nigeria loruko jesus in the name of jesus o ni ri won mo you will see them no more o so fun dada oh you will see them no more ba mi so fun lekan you will see them no more ogo ni folorun loke glory to God in heaven emi ba le fi wa pele oh that I may win the meekness of ba olorun mi rin walk with my God when you are going along with the Lord Jesus Christ ya bamba oluwa jesu christ rin don't overtake him e ma je ka siwaju re ninu irin walk by him e ma rin pelu re the light of his eyes imole oju re will provide guidance for you oni o se amona fun o and wherever he guides ibi kibi to ba si wa dari he will provide non your base that is the nature of God bi olorun se ri niyan to ba ni ma tele mi ka lo he says come with me oh je ka bo se apa keji let's go to the other side ko to debe o ti debe before you are there is ahead of you o kan ri ara re ni you are just emi re ti wonu aye raye spirit has gone into eternity nigba ti ara wa ni aye raye to koja when a body was yet in this place ko le je olupilese that it may be the foundation ati alase pe igbagbo and the perfecter of our faith so for any kan pe loni tell somebody today o iyanu ma sele fun something wonderful will happen to you ohun ti oju ko ti ri what eyes have not seen before now ti eti ko ti gbo ears have not heard ti ko ti wonu aka enikeni has not been conceived by the heart of any man bo ti n gbo oro yi as you hear this word yo sele laye re it will happen in your life wa so pe gbagbo nikan sa just believe sare ba mi ka ibukun ti mo ni haja ibukun wa ti mo ni where is the blessing abo ko mo jesu e kiyesi ara gbogbo onigbagbo always be observant with every christian
at the beginning of faith. Ni ibere igbagbo. Boya igba ton mo ewo nu ijo yi wa lakoko. Perhaps the first time you were invited into this church. O new sir. It was new to you. It was a new experience. O ni itara fun Olorun. You were zealous for God. Okan re wa wa. Your heart always sought him. Aye elenu wi be. You will be surprised. Rate ti Olorun fi nbukun fun o. That the rate at which God blessed you. O po ni igba na. Was then very much. Sugbon bo tin dagba die die. As you grew and continued. Ton ma ni ba Iloluwa wi. When you are told, God said the Lord. Wa wa ni. Then, you want to ask who said it. Ben, igba to ko wole. Yet when you first came in. O bere eni to so. It did not matter to you who said it. Oluwa wi ni. The Lord said. O dagba agbo. And you believed. Sugbon igba to ndagba die die si. As you grew. Oro yi pada. Oluwa tu omo re lara. Amen. Oruko Jesu Kristi Oluwa wa. Amen. Oro yi pada. That attitude changed. Unti mo wi ni wi be. What I am saying is this. Bi Oluwa tin bi ati bi emi re tin be. As the Lord liveth and his spirit abides. Bo ba kiye sara. If you are not careful. Agbara igbagbo to ni nigba to wole. The kind of faith you had when you came in. O ti ndiku. Is diminishing. O ti wa di wi be. Such that. Se lagbaja lo so. Was it this person that said it? Awon ise iyanu ti Olorun ran si mi to poju. The wonders that God sent to me that abounded. Nipa awon ti ki lala ti ki riran ti ko je woli. Those who were not prophets. Oni Olorun ran. God sent them. Ko le fi were da Olopon la. That he may confuse the wise. Ibuku ti mo ni ada nigba ti mo ko mo Jesus. The lesson I had when I first knew Jesus. The beginning of faith is always serene. Igbagbo ibere igbagbo o ma. And you are happy at it. As a man need to know but no as you start growing in faith, there's what they call ossification in biology. And then your experience on the outward cannot let you receive what you go into the body. Wawade ologbon ni oju ara re. Become wise to yourselves. Wawade level wi pe ati koja level yen. You are now above a particular level. I mean, so mo kekere yen no ma so pe bayi loluwa wi fun mi. That young person tell me don't say the Lord. Eh, lati enu omo owo ato omo omo. From the mouth of babes and sucklings. O lo se na agbara. God has established praise. Lati gba ibukun na pada. That he may restore the blessing. O gbodo re ara re sile. You must humble yourself. Re okan re sile. Humble your heart. Olorun to so ni ibere aye. God has spoken at the beginning. O na lo so nigba ti le fe su. Speaks even at the dust. Agbara re ko diku. The power does not. Ododo re wa titi aye. Faithfulness. Imale re nbori okoko. Iye re nbori awon iku. And his light. Oro re ye aye ati orun ka. What can surround the. O wu igi. It can uproot the tree. O mi le o mu orun su. It can shake. O sa awon apata. Agbara kan ko do nigba ju ojo re. Bi oro yi ba ti jade. If this word ashe gori re. Authority goes with it. Ari nkan. We have seen anything. To fi gbogbo mule. That is established. Ninu ara oka ati emi re. In their body your soul. Tabi ninu aye re. Or your life. To di iwo ati idena. Which has become a problem. Oro ashe yi jade loni. This word of authority comes out. A o fa tutu gbogbo ti gbogbo. It shall be uprooted. Oni. He says. Eje ka ya lojo isimi yi. Let us stay. On this Sabbath. Duro dabi pe bi npa mi. Because it will seem that I am hungry. O ba de bi igi opoto. And then he got to the fig tree. Igi opoto ise o to bi. A mighty and big wall. Ewe re po. And the leaves abounded. Jesus de fen jeun. And Jesus wanted to eat. Ko si si eso ni ori re. And there was not one seed on this tree. Ebi de npa Jesus. And Jesus was hungry. You understand that you and I are represented by this figure. On the visitation of Jesus. If there is no fruit on you, then you'll be dry. We are returning to the source and foundation of our joy. He said, let no person eat on this tree ever. He did not speak about any other thing that will happen. But every power by which the tree lati igbongbo fry from the root de ori ewe re to the very topmost. Jesus de koja lo. Jesus. Nigba to n pada bo ni role. By the time they returned in the evening, o ti gbe. The tree had dried up. Agbara to fi dagba to fi lewe. The same power by which it grew and bore trees.
He did not realize that it was because of Jesus. So are you and I. And on the other side, all enemies that are like victories. You must produce fruit for God to eat when he visits you. Your leaves must be always fresh. Must be able to rest by the tree. To stand by it and be happy. But if your fig tree becomes a tree of thorns, heaven does not like it. Where you have entered today, any such fig tree in your life that just has tree lives alone. To she geri. And very big. Tiko je ko ro nje je lori re. It does not give you. Lord, you better. Today they shall dry up. Monsoro nti awon agbara. I speak about powers. Monsoro nti awon alase. I speak about authorities. Awon eleri ati emi bu to wa loju orun. About witnesses that are. Who say where will you pass? Bolu ati mbi ati be mi. As the Lord liveth and his spirit abideth. Olorun to fun wa ni Holy Michael. God that has given us Holy Michael. Lati je balogun egbe wa. He is our captain in this band. Ogun re yo dije. His host shall rise. Yo gba won dano. And it will put them away. Ona yo la ni waju re. And be away before you. Sugbon bi ti mo nlo ni wipe. But the point I am making is this. Ibukun wa to ni nigba to komo Jesus. A kind of blessing when you are blessed. Ituro kan wa ninu re. Some kind of peace of mind. It was enough for you to hear. O to last for that. Eje ka lo sile Olorun. Let us go to the house. Pelu oyaya lo nwole lo. You came there with all. Wa de jade pelu erin nla. And you go back. Bo se ri niyan nigba na. That was the experience there. So fe niyan pe pada si bi simi re. Return to your place of rest. So for you. Return to your place of rest, sir. Walk on ye. Oh, you this soul. Pada si bi simi re. Return to your place of rest. Gbogbo nto ni olara. Everything that troubles you. That gives you wahala. And your mind is not alive. Jesus. In the name of Jesus. Mo le jade. I send them out. Oh, le jade. I send them out. Oh, le jade. Oh, banish them. Onti. And what we are considering. Ati oro wa oni. And our word for today. Ogborin pupo. Is very, very hot. Why it is heavy. Returning us back to God. Omu wa pada. To Olorun lo ni. Ko to pada si bi orin yen lo si Psalm 1 yen. Psalm 1. Ibukun ni fun okunrin na ti ko rin ni imu awon eniyan buburu. Now nibi to pe okunrin. Where he has called. So fe ni pe ibukun ni fun obinrin na. Blessed is a woman. So fun dada. Blessed is the woman. Eyin okunrin e so fun okunrin be. Blessed is the man. Mi o gba dada. Blessed is the man. On to tobi ju ni ibolorun rin o ni ibukun re. The most important thing in working with God is his blessing. O wu Olorun ni lati bukun eniyan. It pleases God to bless man. On to pe ni ibukun. And what you mean by blessing? Lo n ta bu ninu ohun nla. Is what has been taken from so much. Sa fi kun eni kekere. And added to the small person. Ko le po si. That he also may grow. Sugbon ni ojo miran. But sometimes ninu ohun nla yen. From that mighty source. A o bu. It is taken. I hope you can and added to a mighty man. So for any kekere ati ani nla. Vote for the man that only is born and made, the blessing exists. We be that. Otawo e pe on to fuye ni o. The enemy considers you as very light. Pe ko n bi e ko n fo e mole. That he will take you and just destroy you. Bo se ku die ko dodo re. And just as he was about to get to you. Olorun de fi kun o. God added to you. O de tobi. And he become mighty. O de po si. And you are increased. O wa fe gbe o. And then he tries to lift you. Omo mi baba abadan ni oni o wuwo esu ele like baba abadan. He says it's so heavy the devil can't. Oni esu gbe Jesus soke. He said the devil oni ko mo po wuwo. He did not understand it was so the heavy. So pe o ta gbe o soke. The enemy carries ko mo po wuwo. Understand that you are heavy. So pe gbo re. Listen friend. O wuwo. You are heavy. Esu ki yo le gbe o. Almighty the devil cannot lift you up. Oni ibukun ti mo ni hada. Where is the blessing I had? Nigba ti mo ko mo Jesus. When I first knew Jesus. Igboya ta ni nigba ta jo mo de. The confidence we have when we are choked small. Mo ranti. I remember. Awon lewe la je. Then we were just pupils. A de n wa asu ni gboro. And we went on to secondary school. I was in secondary school. I was a student then.
And we got to this man's house. Adroni tabe. We stood outside. Like you would do when you are there. Duro. And we stood there. Àwọn ẹ̀gbọ́n wa dẹ̀ ń bá gbogbo èèyàn sọ̀rọ̀. Our elders were talking to people. Àwa ń kọrin à ń lùlù. We were singing and drumming. Ó bá ti dárin láàrin wàásù ẹ̀. As he sings. Ni bàbá bá ránṣẹ́ sí wa. And then the father sent us the man. Bẹ́ ẹ̀ bá kúrò láàrin ìtàlẹ́ mi. You don't leave the premises of my house, around my house. Ohun tí màá fi tú yín ká. What I will do to you. Sọ fẹ́ni pé o lọ lọ́rùn. Tell that man you have God. Ayé ò gbọdọ̀ ṣe ọ nípò. The world cannot move you. Ikú ò gbọdọ̀ ṣe ọ nídìí. Death cannot move you. Ipò òkú ò gbọdọ̀ gbé ọmọ. Even the grave cannot swallow you. Àmì Ọlọ́run wà ní ara rẹ. Because the mark of God is upon you. Ó ní bàbá kúrò níbẹ̀. If you fail to leave that place. Ìgbà yẹn la wá gba egun sí. And that was when we greet. Ó dá a láti jẹ ọmọdé. It's good to be very small as a child. Lọ́dọ̀ wa wọ́n ní ọmọdé ni wọ́n rán láti gbó ilé èṣù. In our place it's a child you send to go and look for trouble in the devil's house. Níbi tí èṣù kọ́lé ẹ̀ sí. Where the devil builds his house. In fact, tẹ bá gbó oúnjẹ tó dáa síbẹ̀. If you put a very sumptuous meal there. Tẹ́lẹ̀ fi ṣe bọ. And you put it as a sacrifice. Ọmọdé á lọ bẹ̀. A child will go there. Awo ta. He will eat the pepper. Nǹkan kò dẹ̀ ní ṣe. Nothing will happen to him. Abamura sorin si. We continued increasing our preaching as. Ẹ̀gbọ́n wa náà sọ̀rọ̀ si. And my brother went on talking. Inú ẹ̀rùn ni. It was during the it was during the dry season. Gbàtà mọ wòkè. When we looked up. Òjò dáṣu sí àárín wa. We saw that just around us there was a cloud like of rain. O lè sọ pé customized cloud. Yẹn ni pé customized cloud. As we looked at it, it was like indeed this man is going to manifest his power. And my elder sibling told us that. Amen. I lo si la orun. Go to the east. Brother mi to wa ni lorin. My other brother lo si wo orun. You go to the Samson. West. Lo si gusu. You go to the south. Ani kerin lo si ariwa. You go to the north. Awa toku a ma korin. We continue singing. We continue in our revival singing. Nígbà yẹn. At that time. Orin wo ni wọ́n kọ. What was the song we were singing? Máa ṣe lọ èmi yóò wá pẹ̀lú rẹ̀. Tí wọ́n wì ní ìgbà tẹrù bá ń bá wá. Púpọ̀ lòdì wàhálà fún wa kó tó ṣe. Olódùn máa rè má da àyàfo mímọ́. Àyàfo jóná ní iṣẹ́ kan tó ràn. Ìyàn kò rí bí ọkà jalẹ̀ mọ́. Máa rán mi sí ìjà fi mi dá máa kú máa kú. Olódùn máa rè má da àyàfo mímọ́. Rántí nígbà ní iṣẹ́ tó ràn mo ṣe. Báwọn òkú idán ti fi dán rẹ tó. Èyí bá mi nínú jẹ̀gbá mo bá rántí. Olódùn máa rè má da àyàfo mímọ́. Nínú gbogbo iṣẹ́ tí wọ́n yóò ràn wá. Ró ti wà wo ro táwọn tá ń jẹ́ fún. Ro táwọn ti ń gan ni nínú iṣẹ́ rẹ yìí. Olódùn máa rè má da àyàfo mímọ́. Àwa bàdé lẹ́fún pé bí ariwo ẹkún orin wa yìí bá di otí rẹ̀ lónìí. And we then conclude that if you hike into the water lójú tawo tọgbẹ̀rì. Jẹ́wọ́ wípé ìwọ ni Ọlọ́run. Confirm yourself as God. Atẹ́gùn yẹn bá dé bí hurricane. There came the storm, the wind like a hurricane. Igi tí bàbá gbìn síwájú ilé tó kó gbogbo èṣù rẹ̀ sí. The tree that the man planted. Ó wó lórí ilé rẹ̀. Fell upon his house. Igi nìkan kọ́ ló wó. Not just a tree. Ilé fúnra rẹ̀ wó. Even the house fell. Látẹnu ọmọ ọwọ́. From the mouth of babes. Àtọmọ ọmú. And suckling. Lọ́lọ́run ṣẹlẹ̀ agbára. God. Ṣùgbọ́n Olúwa ń bẹ lórí ọba bí akọni ẹlẹ́rù. Yes. Nítorí náà. Yes. Àwọn tí ń ṣe inú níbi ni síwa yóò ṣubú. Yes. Amen. Àwọn ojú yóò tì wọ́n. Yes. Nítorí pé wọn kì yóò lè ṣe rere. Yes. Bẹ́ẹ̀ ni a kì yóò gbàgbé ìtìjú wọn láyé. Yes. Amen. Ohun tí mo ń sọ ni pé. What I am saying is this. Agbára yìí wà nínú ìwọ àti èmi. You also carry this power. Àwa la kúrò nínú agbára náà. We have gone out of the power. Bí àlàfo bá wà láàrin ìwọ àti Ọlọ́run. There is a gap between you and God. Ẹnìkan ló fi ààyè rẹ̀ sílẹ̀. Nobody certainly moved.
But you can be sure it was not God. You move. Ibukun ti mo ni hada. Where then is the blessing I had? Nigba ti mo ko mo Jesus. When I first knew Jesus. The nature of the Holy Spirit in our lives. Bi emi mo se ri. Is indwelling. O npe nu ni. Ko kuro nibe. And it does not leave that place. It continues to abide. Yo ma gbebe sibe. But it can be made dormant. Ṣugbọn ale so di alailagbara. If you fail to activate it. Bi a o ba fun ni agbara. If you fail to renew it. Bi a ba ma tunṣe. If you fail to empower it. Bi a ba ma ran lọwọ. It will just be like Jesus Christ. Yo kodabi Jesu na ni. Sleeping in your storm. Yo ma sun ninu iji wa. Afi to ba ji. Except to wake him up. So pe ji. Wake him up. Oh, college ben yen. Wake him up. So ni gbaketa. Wake the Holy Spirit. Emi Olorun to wa ninu re. God that is in you. Jidide. Wake him up. So agbara re dotun. Renew your strength. Ma je ki ota te omole. Do not let the enemy suffer. Lo to re o. Indeed you are weak. Ara so pe ko bo si. Your body is saying it is weak. Sugbe ni so pe. But the spirit is saying. For as long as I'm in you. You are a living entity. Alaye ni o. You are not dead until you are dead in the spirit. Oh, ku bi o ba se pe oku ninu emi. 3 John 2. Yes, verse 2. Eyo kan na ni. 4 John verse 2. Oun lo kan ko to kan ifihan olufe emi gbadura pe mo gbadura pe ninu ohun gbogbo ki o le ma dara fun wo eni to wa lodo e. Look at the person by you. Boya nikan ko ti e pe lolufe ri. Maybe nobody has even addressed him as a beloved. Ke ko bo latenu e le. Let him hear from you today. Beloved. Beni yen soro o. Beloved. Oya tun pa ki won ka tele e. Emi gbadura pe. E bere lati bere. Olufe. Beloved. Emi gbadura pe. I wish. Ninu ohun gbogbo. That in all things. Ki o le ma dara fun. Above all you may prosper. Ki o si ma wa ni ilera. And be in health. Ani bi o ti dara fun ọkọ. Even as your soul prospereth. Now. Adura nla lo gba yi. That is a mighty prayer you just said. We used to mistake that portion of the scriptures. We pe onu an fi se prosperity sermon. Amansi oro yi amansi tumo si pe ki a ko ma lowo lola ni. Rara. No. Ojojumo lo n gbadura fun eni to sunmo e ninu Olorun. Every day you pray for that person that is at eni to jina si e. And that which is distant from you. O n gbadura fun ore. You pray for friends. O n gbadura fun ota. Pray for enemies. Ara ibukun ti mo ni niyan. Those were a part of the lesson. Nigba ti mo ko omo Jesu. When I first knew Jesus. O lo je ki ma gbari pe mo kan lati mo ta mi. That is why I always said I don't want to know my enemy. You are allowed to be my ota. You are allowed. Agba olaye. To be my ota. Pe ko je ota mi. But Olorun o fun mi laye. But God has not permitted me. Lati je ota re. To be your own enemy. Mo ni o le ma lejo si mi. You may wish me harm. Mo ni mi o ni le ku si e. I'm not even wishing the least of harm. Tori Lassa fever. Because of. Hallelujah. Lati odo mi si iwo titi aye. From I to you forever. Orisun rere ni. It must be a source of blessings. An unceasing flow of happiness and joy. Orisun ti ki gbe fun ibukun ati ayo. A long sentence of friendly relationship not punctuated. Lai la o ma je ore. Now, onti mo fe ko mu ninu isin tan se loni ni what I want you to take out of this service today is ibuku wa to ni nigba to ko mo Jesus. What a kind of blessing you experienced when you first knew Jesus. Nigba ina so pe and then it was said omode ni o. You were a child. O mole olodi. You did not recognize the enemy. Awon to nso e lati se eni bi wa to ni to harm you. Mommy oni ki ki yin ki to ma ko dani. Mommy I just say hello pelu erin very very happy. Bo se n lo tare le tinu edun yen. And as you went happy. Ohun a ma banuje. She will be unhappy. Ohun lo so pe o wa eyin ina le ni ori. And that is saying you are heaping coals of fire upon that person. What we are talking about today. Ohun ta soro nipa loni is when we walk with the Lord. Oni bi a ba n gba Oluwa rin.
in the light of his word. What a glory he sheds on our way. Whilst we do his good will, he abides with us still, and with all who trust and obey. Let it be running to walk with the Lord. It's what we are considering today. He said, blessed is the man who does not walk in the counsel of the ungodly. He does not stand in the place of sinners. He does not sit in the two, place of discomfort. Three active verbs. Will not walk. Tiki yori. Will not stand. Tiki yoduro. Will not sit. Tiki yojoku. These are important physical expressions. I won't come when you for everybody who is a living entity. When you get it to buy like your con. To walk. Latin. To stand. Latin duro. To sit. Latin joko. These are the ways you manipulate the body. Be ashamed, be arare. To respond to events around you. And with which we get to know that you are living. Ability to walk. Latin. Ability to stand. Ability to sit. God then has given us a guide. Where you must not walk. How you must not walk. In the knowledge of the wicked. Where you should not stand. With whom they should never find you. The company you must never keep. You are not going to walk in the group of the wicked ones. So from today, sir, marry. Do not walk in the knowledge of the castle. Don't stand in the seat of the scoffful. Strive in your life. But in your journey, don't sit in the seat of the scoffful. We call them the scoffers. Elegant. Oh, rara ali e. See, he's very full of himself. Look at him, so full of himself. Kilo kanti e. What is your problem with that? Wani aye re. Stay in your place. She ti Olorun re. Continue in the love of your God. Ibuku ti mo ni adagba ti mo ko mo Jesu. Blessing I had when I first. Itura kan na kada. And the peace of my heart. Ti oro Christi fun mi. That the word of Christ gave me. The more you walk in the word of the Lord. Ya ba se ni ninu oro Oluwa. The better you are able to position yourself. Be na la se le wa nibo. Remember. Roti. You are not a situationally determined individual. Ki se pe a ko sa won wa be. You transcend time. Aju igbalo. You transcend seasons by reason of one thing in you, your faith in the Lord, and forever walking in Him. And that was why Paul said, let me not be found in my own righteousness, which is in the law, but in that righteousness that comes from God. You are not a non-entity. You are an entity in the Lord. And you are situated inside Him. That co-extends you to what is the greatest in the universe of creation. You are not a nobody. When you become a non-entity, it is because you are in the group of the wicked, in the group of the scoffers, and you are walking in your personal knowledge. And your knowledge is folly when it comes to the Lord. What you consider wisdom? I can do this, I can do that. At best, you can build a beautiful house. And everybody sees. They look. And they look into it. And they are odd. You know, I call it. Yet, this is a house in this world. Hurricane have a daddy. But each day, they. Oh, they fought to protect the house.
gbogbo ogun to ni o sele ara won. All the glory you have. Olagbon na hada. Omona na hada. Alagbara ye yi hada. Where is the wise person? Where is that mighty man of this world? Oni le Babylonia won dabi ikan omi ninu ladugo. Says the house of Babylon is just like something in it. Oni gbogbo eranko ebe ko to fun ebo sisun. And all the animals are insufficient as a sacrifice. Oni kile oni ti iwo ko gba. What you have that you don't receive. To ba je ko gba iwo ko received it, that means you did not. Eni to fun ololohun gbogbo. Whoever oni e se to fin hale. Said why then do you boast? Olorun lo fun. God gave them to you. Ibuku ti mo ni hada. The blessing I had then, where is it? Nigba ti mo ko mo Jesus. When I first knew Jesus. Pẹ̀sí wájú ní Psalm 1 yẹn. Psalm 1. Ṣùgbọ́n dídì inú rẹ̀ wà ní òfin Olúwa. You know the joy of your life is in the laws of God. Ayọ̀ ayé rẹ yóò máa wà nínú òfin Olúwa. Ẹ má wá sí ọ̀dọ̀ Ọlọ́run. Do not come to God. Láì múra láti pa òfin rẹ̀ mọ́. Without being ready to keep his laws. Òfin rẹ̀ kò sì nira. And his laws are very simple. Ó sọ mẹ́wàá di méjì. He compounded 10 into 2. And he said. Ó sì wá sọ wípé. Fẹ́ Ọlọ́run rẹ. Love your God. Fẹ́ ọmọ ẹnì kejì rẹ. Love your neighbor. Ìwọ náà wà nínú ohun tó fẹ́. You are also in that. Gẹ́gẹ́ bí ara rẹ. As yourself. Tó bá ti ṣe méjèèjì yẹn. If you observe these two. Tó ní inú tó burú sí ẹnì kejì. And you not have bad faith against the other person. Tó ro ibi sí ọmọ ìyá rẹ. You don't conceive evil to some other person. Tó gbàdúrà kó kọsẹ̀ kó ṣubú. And you are not praying for his fall. Tó ń ro rere tó ń sọ rere. And you are professing good. Agbára dé fún ọ. Then you have power. Kí ló ló máa ṣe? What is it? Only Joshua 1:8 if it's off. And that was why Joshua 1:8. He will fee ye. This book of the law. Does not depart from your mouth. You will meditate upon it throughout your life. And that becomes your tool of power. Ǹjẹ́ mọ̀ pé ohun tó lágbára jù láyé ni ọ̀rọ̀. You know that the most powerful substance in the world is word. Báwo sọ pé ohun tó lágbára jù láyé. The most powerful substance in the world. O ní ọ̀rọ̀. It's the word. Kò gbọ́ dáadáa. It is the word that is most powerful as a weapon in the world. Bá mi sọ fún nígbà kẹta. Your word is the most powerful weapon you possess in the world. Wọ́n sọ pé nítorí náà. Therefore. Sọ̀rọ̀ ẹnu rẹ. Watch the words of God. Ohun tó ti ètè rẹ jáde. Everything that comes out of your mouth. Wọ́n máa béèrè lọ́wọ́ Ọlọ́run. Always ask God for us. Oh, bá mi sọ fún o. Pray ask God. Ní ìgbà dé ìgbà. From time to time. Bá mi ka Luke 21:15, ohun tí wọ́n béèrè. Luke 21:15. Luke 21:15, for what you ask the Lord. Ọ̀rọ̀ agbára ọ̀rọ̀ ni wọ́n sọ. I'm talking about the power of word. Nítorí tí. Èmi yóò fún yín ní ẹnu àti ọgbọ́n. Èmi yóò fún yín ní kí ló lóun máa fún wa o. Ẹnu àti ọgbọ́n. Ẹ fọwọ́ kan bíi tẹnu wà kí n wò. Touch your mouth. Ibo lọgbọ́n ti fẹ́ jáde. Where will wisdom come out from? Èmi yóò fún yín ní ẹnu. I will give you. Àti ọgbọ́n. A mouth. Kí ẹnu tó lè sọ̀rọ̀. A mouth that can speak. Inú gbọ́dọ̀ rò ó. Before you speak, you must think about it. Ọ̀pọ̀ inú ló dẹ̀ ń ro ìwà òmùgọ̀. And many hearts think like foolish people. Ní 1974. A lọ wo court session kan ní Port Harcourt. We went to witness a court session in Port Harcourt. Ìdílé Dieter Spieth. The father of the household of J.K. Spieth. Dieter Spieth. Spieth, Dieter Spieth. Yes, òun ni governor nígbà yìí. Who was then the governor? Ó fi bàbá rẹ̀ jẹ́ chairman of River State Transport Corporation. He made his father chairman of River State Transport Corporation then. Wọ́n wá gbé jáde nínú paper. It was then published in the newspapers. Grandpa has got a brand new job. Pé bàbá àgbà ti rí iṣẹ́ tuntun. Grandpa. Bàbá àgbà. Has got. Ó ti rí iṣẹ́. A brand new job. Iṣẹ́ tuntun. O ni Daily Times ọjọ́ yẹn gbé. Bí Daily Times ṣe kọ́ lọ́jọ́ yẹn nìyẹn. Wọ́n wá pe àwọn Daily Times lẹ́jọ́. And then Daily Times was sued. Wọ́n wá rojọ́ yẹn ní Port Harcourt. And then in the court in Port Harcourt, they brought their testimonies. Nígbà tí lawyer ń sọ̀rọ̀. When the lawyer was making his case. Tí wọ́n deposed níwájú adájọ́. Before the judge. Gani Fáyemí náà. Ó dúró fún defense. Gani Fáyemí represented the defense. Nígbà tí wọ́n bá ọ̀rọ̀ dé level kan. When they got to a point. Mo like language mi ò gbàgbé títí dòní. I still remember that language. I put it to my learned colleague. Ẹni pé mo sọ fún alẹ́gbẹ́ni tó mọ̀wé. You are oozing out a bag jar of lies. Ohun tó ń
bojade lenu re iro la ni mo tun fe ti si dada. I try to listen more attentively. Oozing out ohun to tun jade a gas jar of lies or iro la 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 efin iro ogo ni folorun loke o kilo to mo mi ya nibe. Why am I saying this? What was coming out of the mouth of that man then? Ogidi iro ti won ni lati qualify. Very very big lie that you can only but qualify. Enu opuru ade ma dun. And a liar is very very sweet when he's talking. The entire construction of sentences from such person. Ye gbogbo oro to lu e ma so jade. Hyperbole la ma npe. Adabi afiwe nla. Be careful of such people. When they approach you, they talk the language of scoffers. Ṣùgbọ́n tó gbọ́dọ̀ ti ẹnu rẹ jáde. What must come out of you? Ọ̀rọ̀ tó wà nínú ìwé òfin Ọlọ́run. Be what is in the law of God. Rere rẹ. Its goodness. Ọlá rẹ, ogo rẹ. Its glory, its honor. Ju gbogbo lọ, òtítọ́ rẹ. His truth. When you meet a pathological liar. Bàbá rí ẹni tó rọ tó jẹ́ pé kò lè yí padà. Láì sí ìlú. Even without drumming. Wà á rí ijó ahọ́n rẹ̀. You will see his tongue dancing. Pé ikọ̀ òkùnkùn ni èyí. That this is a weapon of. Ẹ gbìyànjú lẹ́yìn ọjọ́ òní. Strive after today. Ẹ má jẹ́ kí ọ̀rọ̀ ìdíbàjẹ́. Don't let corrupt words. Kò ti ẹnu yín jáde. Come out of your mouth. Ọkùnrin wo ló ń fẹ́ iye? Yes. Tí ó sì ń fẹ́ ọjọ́ púpọ̀. Yes. Kí ó lè máa ṣe rere nínú rẹ̀. Ẹ gbọ́ àwọn ẹgbẹ́ ẹ wo àwọn staircase yẹn. Look at those conditions. Ohun tí o ní láti kíyèsí. What you must observe. Inú mi ìbádùn. I will be happy. Kí gbogbo ìjọ yìí di ọmọ Ọlọ́run. If every one of us becomes a child of God. Ká wá rí ìbùkún tá a ní nígbà tá a kọ́ ọmọ Jésù. And then see the blessing we had when we first knew Jesus. Máa hàn rẹ mọ́ kúrò nínú ibi. Yes. Àti ètè rẹ kúrò nínú ẹ̀tàn sísọ. Yes. Lọ kúrò nínú ibi. Yes. Kí o sì máa ṣe rere. Uh-huh. Máa wá àlàáfíà. Uh-huh. Kí o sì máa lépa rẹ̀. Yes. Nítorí ojú Olúwa ń bẹ lára àwọn olódodo. Ògo ni Fọlọ́run lókè. Hallelujah. Yes. Etí rẹ̀ sì ṣí sí ìgbé. Yes. Olúwa ń bẹ lọ́dọ̀ àwọn oníròbìnú jẹ́ ọkàn. Yes. Ó sì gba irú àwọn tí ń ṣe onírúurú ọkàn là. Yes. Ọ̀pọ̀lọpọ̀ ní ìpọ́njú olódodo. Yes. Ṣùgbọ́n Olúwa gbà á nínú gbogbo. Ògo ni Fọlọ́run lókè. Hallelujah. Ohun tó Olúwa ń wí fún ọlọ́run. What God is telling you today. Ọkùnrin wo ló ń fẹ́ yìí. Where is the man that loved life? Tó ń fẹ́ ohun rere. And who wants goodness? Tó ń fẹ́ àlàáfíà. Who wants peace? Àwọn yìí. This tongue. Ẹ fọwọ́ di àwọn yín kí n wò. Touch your tongue, hold it. Ṣé orí bó ṣe dàbí pé. Orí bákan lọ́wọ́ ẹ̀ àbí. You see. Ọlọ́run ló mọ̀ ọ́mọ̀ ṣe bẹ́ẹ̀. God created it like that. Ohun tá a dé tó lu ayé òkè ahọ́n rẹ. What will make God to come to your tongue? Ọlọ́run ò ní jẹ́ kó ṣe é. God will not make you do it. Nínú agbára ọ̀rọ̀ ni agbára rẹ wà. It is in the word that your power endures. Lò ó pẹ̀lú ọgbọ́n. Use your words carefully. Lò ó pẹ̀lú òye. Use your tongue with understanding. Lò ó pẹ̀lú ìmọ̀ Ọlọ́run. Use it with the knowledge of God. Tó bẹ́ẹ̀ nígbà tó bá sọ̀rọ̀. So much so when you speak. Láàrin àwọn èrò. Amongst people. Àwọn ni It will be said that. Ọlọ́gbọ́n ni. This is a wise man. Olóye ni. This is a man of understanding. Nítorí ẹnu àwọn òmùgọ̀ wọn máa gùfẹ́ wèrè. Because from the foolish person what comes out is. Ṣùgbọ́n Olúwa níbi tó mú gbogbo wa lọ nínú ìjọ yìí. But God has a place he's taking everyone. Sọ fún pé ìgbà rẹ yóò yí padà. Tell him your time will be renewed. Sọ pé mo rí ìṣìpàyà sí ọ. I'm seeing a prophecy. Ọjọ́ ọ̀la rẹ yóò dára. Your future will be good. Ìbànújẹ́ ò ní gbàgbọ́ tí ọ. Sadness will not abide with you. Lọ kúrò nínú ibi. Go out of evil. Máa ṣe rere. Do that which is good. Máa wá àlàáfíà. Seek peace. Kí o sì máa lépa rẹ. And pursue peace. Ojú Olúwa. The eyes of the Lord. Ó wà ní ara rẹ. He is upon you. Láti ìbẹ̀rẹ̀ ọdún. From the beginning of the year. Bí òpin ọdún. To the end of the year. Ewé rẹ. Your leaves. Kò ní rẹ̀. Will not wither. Ohunkóhun tó bá ṣe. And everything you do. Yóò máa ṣe dédé. Will prosper. Ògo ni Fọlọ́run lórí ọ̀run. Glory to God in heaven. Ògo ni Fọlọ́run lórí ọ̀run. Glory to God in heaven. Ògo ni Fọlọ́run lórí ọ̀run. Glory to God in heaven. Kí o lè máa rántí òní. That you may remember today. Ẹ padà sínú èmi ìbálẹ̀ fìwà pẹ̀lẹ́. Let us go back. Àlàáfíà mi nígbà náà. Yes.
Rọ́tì rẹ ti dùn tó. No, you do not have to make your alafia history. Kò dìgbà tí àlàáfíà wa bá di ohun ìtàn. Jẹ́ kó permanent lọ́dọ̀ rẹ títí. Let it be permanent and remain with you continually. Ó ní yóò pa á mọ́ ní àlàáfíà pípé. He will keep us in perfect peace. Ọkàn ẹni tó sinmi lé. Every soul that rests upon him. Nítorí pé ó gbẹ́kẹ̀lé. Because they trust upon him. Àlàáfíà ìgbà náà kò ju nù. The peace you experience then is not lost. Ìwọ ni kò pé wá sí iṣẹ́. You bring it back to life. Tẹ̀síwájú díẹ̀ sí. Ṣùgbọ́n wọ́n ti pàfo sílẹ̀. Yes. There is now a gap left between you and your peace. Àfo ti wà láàrin wa àti àlàáfíà rẹ. Ó ní wà á dórí bẹ́ẹ̀dì. You get on the bed. Wọ́n máa yí sọ́tún. You rove left and right. Wọ́n máa to all sides. Èrò-kèrò á wá wọnú ọkàn. Evil thought will come into your heart. Ohun tó yẹ kó o ti gbàgbé. Things you should have forgotten. Tó o bá tẹ̀lé fẹ́ bínú sẹ́nìkan. And even if you want to be annoyed. Dúró dìgbà tí wà á rí. Wait until you see that person. Kì í ṣe kó o má rọrùn sùn torí ẹ̀. Not to lose sleep because of that. So that wá ti ẹ̀ní àlàáfíà kó o tó rí. So that you have peace before you see him. So fi ìbínú yẹn pamọ́ síbì kan. Hide the peace for the world. Tó bá dẹ̀rọ onítàn tó fẹ́ jà. When you now see the person you want to fight. Yọ nínú àpò nígbà náà. Then you can bring it out. Àfàìmọ̀ kó má lù ẹ́ bolẹ̀. That is if he does not first beat you. Toro sọ pé. Because he says. Ẹbínú ẹ má ṣe ṣẹ. Be angry but do not sin. Ẹ má jẹ́ kí òrùn kó wọ̀ bá ìbínú yín. Do not let the sun set upon your anger. Ṣùgbọ́n tí mo rán ọ létí lónìí ni wípé. But what I'm reminding you today is. Gbogbo àwọn tí ó súnmọ́ mi wọ́n ti gbọ́rọ̀ yìí rí. All those who are close to me have heard this before. A kà nínú Jehiah. Read in Jehiah. Jehiah. Nígbà tá a wà ní form 3. When we were in form 3 in the secondary school. Written by Charlotte Bronte. Charlotte Bronte ló ti kọ́ ọ́ báyẹn. Ó ní. Said. Time appears to me too short. Ó dàbí ẹni pé àsìkò ò sí. In nursing animal cities and registering wrongs. Ó sì wá ń kọ gbogbo ohun tí ò dá sílẹ̀. Ó ní àkókò kéré fún mi. Bẹ́ẹ̀ni okay time is short. Láti dìyàn sínú. For me to hold malice. Láti máa ṣí dáárì fún ẹni tó ṣe bí sí mi. And to create a record of those who have wronged me. Ó ní the longest period. Àsìkò tó gùn jù. Is set at 70. Òun la jẹ 70 years. Ó ní thereafter. Lẹ́yìn ìgbà yẹn. It is storm. Ó di ìjì. Perils. Wàhálà. Disasters. Ìdààmú. Sickness. Àìsàn. And then death. Ìgbà náà ikú yóò dé. So kí ni mo wá jókòó sí wípé. Then why am I saying. Inú ń bí mi sí ikọ̀ mọ̀. Ó ń bínú gan ni. Yet he's not aware that I'm angry with him. Oh, dẹ̀ múra kó o bímọ. Kúrò nínú inú bíbí. Leave anger. Kúrò nínú ìjà. Leave quarrels. So bá kàn dì mí sínú ọkàn jẹrẹ ẹ níyà. If you are angry, you are just punishing yourself. Bámi sọ yín pé ṣé ni ẹ̀ pé tó o bá dì mí sínú. Tell that person if you hold a grudge against me. Ó kàn pọ́ ní ìṣà rẹ ni. You are just punishing yourself. Torí mi ò mọ̀. Because I'm not even aware. Now, ó wà important kí a lè gbé ní àlàáfíà yìí. Ó ṣe pàtàkì that I will live in this peace. Ọ̀pọ̀ wàhálà la kó sínú rẹ̀ tí ò yẹ ká kó sínú rẹ̀. There are many troubles that we could have avoided. Sáré bá mi ká parí. Padà. Padà. Ẹ̀mí mímọ́ padà. Yes. Òjíṣẹ́ ìtùnú. Now, can you all just raise up your hand say, padà. It's okay, return. You are not padà improperly. Return. Make it again louder. Oh, return. Ẹ̀mí mímọ́ padà. Holy Spirit, return. Òjíṣẹ́ ìtùnú. The agent of peace. Mo kọ. Mo kọ. And ẹ̀ṣẹ̀. Ẹ̀ṣẹ̀. Tó bí ọ nínú. Tó bí ọ nínú. Tó lé ọ. Tó lé ọ. Lọ́kàn mi. Every sin that annoys you and take away from my heart. Ọ̀rọ̀ yìí ni à ń wò lónìí. This is what we are examining. Bó o bá bọ́ lọ́rùn rìn. If you walk with the Lord. Ayọ̀ wà fún. There is joy. Ó tilẹ̀ sọ wípé. Even said somewhere. Àwọn tó ń la àfọ́ní fọ́jú omi jẹ́ lọ. Those who were by the valley of tears. Wọ́n sọ ọ́ di kanga. Àkọ́rọ̀ fi ìbùkún bò ó. And the first place blessing. Wọ́n lọ láti pàdé ipá. And they go from strength to strength. Ní Sioni ni wọ́n ń yọ̀ níwájú Olúwa. They rejoice before the Lord. Ìṣẹ́gun wa tí ó tóbi jù. Our greatest victory. Ó ní kí a wà nínú Kristi. Is to abide in Christ. Ẹgbẹ́ Sẹ́ráfù ti yè. Yes. Tó mọ ti Christ nìkan. Yes. Jésù tó wà níwájú wa. Oh, I love that. Olùgbàlà. Ta ló wà níwájú ẹ. Who is before you ahead of you, Jesus? Ẹ pariwo ẹ dáadáa. Jesus I goes before you. Nínú pípe orúkọ ẹ̀bẹ tí ń pe agbára wà níbẹ̀ pé dáadáa. Jesus. Yes, ẹ kà tán. Olùgbàlà ríba lógun wa. Yes. Ẹgbẹ́ Sẹ́ráfù, ẹgbẹ́ ìyè. Yes. Ẹgbẹ́ Sẹ́ráfù ti yè. Ògo ni fọlọ́run lókè. Hallelujah. Lágbára Ọlọ́run. By the power of God.
I will continue this message because I'm not even in the middle here. Next, tomorrow in the service. But all I want us to understand is where you have come into today. Your life has begun. Your joy has started. Your power has commenced. Your glory is starting. Have it in your mind. Nobody can serve God and remain the same. There is a reward for every of your service before God. Secondly, believe that God has a purpose for your life. He has a place he's taking you. Then I want to charge you. From all that have gone ahead. One wo wa. They behold us. Be at in jaloni. As we struggle today. Only one concern as he wa. And they praise us. Only we only yet in one shite. Only one wo wa be at in yo. Eh yen wa look yo go ma yo. Only beni kani banja akide lade. You are not yet crowned when you are in the world. Awa, ninu irin ajo yi. We are in this journey. Ma eba ru arokin. Don't ever consider yourself at an end. Bi eni ti ko ni Olorun. Like somebody who does not have God. Hebrews 13:5 ni ohun oni fi o sile. Hebrews says he will not leave you. O ko ni se o. And he will not deny you. And the fact is that Otito be wa ni he has never left you. Ko ko ti fi gba kan fi o sile. Iwo ni ko ma kuro lodo e. You make sure you don't depart from him. Ba gbo. Believe him. Like somebody you see manifest. Believe in him. Like a king that is enthroned. Believe him. Like somebody that is above your troubles. Wherever there is a problem, God provides the solution. Whatever in your life that is troubling you today, that story is different. So long. As he is with you. He says, be with me forever. Baba mi, my father. My friend. Let us rise up. Hold the person next to you. Say, I make Jesus your protection. Jesus as your protection. I make Jesus your salvation. His voice sounds in my ears. And he says, I should tell you. Continue. Don't be afraid. Walk in the path which he has charted for you. Because he himself is the truth. Ati ona. He is the way. Ati iye. And he is the life. So pe mo fi da oloju wi pe. I assure you. Bi wa ba fi enu re. That if you will come. Dewo Jesus ni Oluwa. Confess Jesus as your Lord. To gbagbo. And you believe. Ni okan re wi pe. In your heart that. Olorun ji dide. God raised him from the dead. Ninu oku. In from the dead. A o gba ola. You shall be saved. So fun wi pe okan. La fi gbagbo. By the heart you believe. Enu. And with the mouth, you profess. And with the heart, you walk with him. Eternal blessing endures in him. If you walk with him, you shall not lack anything that is good. Jesus has come into your life today. There is no salvation with any other man. There is no other name under the sun given to man by which you may be saved. Because you believe in him. As we speak, your faith has made you whole. Whatever may be the sickness inhabiting your body, in his name, by the power in his blood, because of his word, light has come into your body. I command by the mighty name that the heaven and the earth terrible bow before
Omiri. Omisa. The water turns back. Odori. Even the river. Mwariri. Tremble before him. Okenla. The mountains. Ofobiago. Skip like rams. Okekekeke. And the valleys. What that be? The hills are like sheep. Wariri. Tremble. Wariri. Tremble. Wariri. Tremble. And yagbara. Oh yeah, powers. And ye there. All ye thrones. And ye jabba. All ye kingdoms. And wariri. Tremble. Niwaju Olorun Aloye. Oh, the living God. Iye re ko pe ku re mi. Let his life swallow your death. Ni oruko Jesu. Ami. Ni oruko Jesu. Ami Jesu. Ni oruko Jesu. Ami Jesu. Egba alaafia. Ami. Egba idande. Ami. Egba isegun. Ami Jesu. Egba igbala. Ami. Egba ori ofe. Ami Jesu. Egba imularada. Ami Jesu. Egba ibuko. Ami. Egba aseyori. Ami. Egba aseyori. Ami. Ni oruko Jesu Christi. Oluwa wa. Ami. Oh.
Disciple of Christ ministry wa won ti se ipagbo na sibe ni isin ka to lo e je ka ya be a ri orisirisi nkan nkan ta le ra nkan ta le wo nkan to le ko wa logbon ohun to le se wa ni afani laarin ogbon seju e je ka ya de be gbogbo e ti ready ni isin ayo wa kun adura wa gba ni oruko Jesus Christ oruwa wa Jesu ti ran idariji o sanwo irapada fun emi elese ki le fo ninu ebi eni mi ma alai lese to wa ra elese pada wo fo mi yiye o abi ma ye o ori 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 ni wo fi gbe o ya eje ka joko ori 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 Mo fi gbe Jesu ga Baba o se o Jesu olore Baba o se o Jesu